kí gbogbo wa pé ẹ̀kálẹ́ o kò dédé àsìkò yìí o àdẹ̀kù bójú ọjọ́ ṣe rí ní agbègbè ibi tó lókàlùkù wa bá wà dẹ̀dúpẹ́ fún Ọlọ́run tí ó ń fi iṣọ́ àtàbọ̀ ẹ̀ tó fi ń ṣọ́ wa tí kò fi wá sílẹ̀. Adúpẹ́ fún oore ńlá tó ń ṣe fún ìran Yorùbá ní sáà yìí, torí tá bá ní ká wo gbogbo tó ń ṣẹlẹ̀ ní wákàtí ojú ọgbọ́n àti òye wa. Àmọ́ adúpẹ́ pé Ọlọ́run ó ń fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí iṣẹ́ tí ó fọlúkálukú wa. Tá bá wò lọ́tún lọ́sì a máa rí pé rẹ́rẹ́ rún àfẹn tó bá ní ohun òmù kan. So much is happening and these are happening at a very fast pace, and that is the reason why our conscience were a little bit concerned and worried about the future of the Yoruba people. Lákọ̀ọ́kọ́, Yoruba people are great people. There is no doubt about it. Kò sẹ́nìkan tó lè sọ fún wa pé we are not great people. We are great people, but ibi tí a ti bára wa òun ni ó ń look like pé a kì í ṣe great people. Ẹ má dẹ̀ kíní kankan sọ fún wa pé àìtí gbìyànjú when it comes to ìran wa, ìran tí ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tó nífẹ̀ẹ́ humanity. A ní strength tó pọ̀ lálẹ́ yìí, but èyí tá bá lè ṣe náà ní sáà tá bá ń ṣe, as long as tá bá ti ń rí ṣe, ẹ̀kọ́ náà kó máa gbà fún wa bẹ́ẹ̀. Ẹ bá wa pín ètò náà, kí ẹ dẹ̀ bá wa like ẹ̀, kẹ́ love ẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá wa pa àwọn èèyàn wọlé káwọn náà wá darapọ̀ mọ́ oríire ìrìn àjò tá gbé dání. There's a lot happening, and there's a lot that will still happen. Torí ọ̀rọ̀ Nàìjíríà, it is still something that by the time táwọn kan bá máa fi wake up, tó bá máa fi realize pé so táwọn Koiki ń sọ lélẹ̀, in tí àwọn Yorùbá world media ń sọ lélẹ̀, àwọn gbọ́n ní fóònù mi kan tó wá kó wa, then ó ṣeé ṣe pé at late and many people will have died in the course of that. And to avoid death and to avoid all this, ni àwa tí a gbé Yorùbá nation dání ṣe ń gbé ohùn yẹn sókè continuously. It might look like pé some people yóò ní iṣẹ́ tó ń ṣe ni, but ẹ mọ̀ in tó bá káyàn lára bá ṣe máa gbé ó máa yàtọ̀. Bó kúkú ṣe káwa lára làwa ṣe ń sọ, so ó lè má lọ to the taste bud àwọn kan pé kí ló wá le tó yẹn, kí ni àrírí, bó ṣe káwa lára ni. Torí tó bá káwa lára kí ni kàn wá at the end of the day, ṣé ká ti jẹun ká gbádùn ayé níwọ̀nba, nígbà tó lọ́jọ́ bá dẹ̀ dá máa mú lókàlókò lọ, bó tó ń káwa kan lára ni. Because nígbà tá a wo bí tí ìran kan tó sọ pé ìran tó dání, ìran tí wọ́n sọ fún wa pé ìran ẹ̀ṣẹ̀ gan ẹ̀gbọ́n mi fab. So ẹ mọ̀, and sometimes people might think kí ló le tó yìí gan sef, kí ni problem yìí? Well, kò sí nǹkan kan tó jẹ́ problem wa jù pé we are just concerned. Let me just leave it like that. Baba, mo ní time láti máa wo question. We have so many things I'm looking up to. So question tẹ́ bá fi síbẹ̀ tá bá lè dáhùn ẹ̀, kọ́kọ́ lẹ́ comment
so we have multiple channel, and tá a bá ti dáhùn sí question kò ní reason pé àti dáhùn sí ìgbà mi mo lè má fi dáhùn sí, so I'm dealing with mo set up níbí báyìí, you know, so ẹ má bínú sí wa, so gbogbo question kan la lè dáhùn, so mo kí gbogbo anyway bẹ ṣe ń wọlé, èmi náà rọra ń gbádùn gbogbo ètò tó ń lọ láti ọ̀dọ̀ àwọn Koikimedia team, kọ́nà bá máa fi ṣọ́ọ̀ṣọ́ àwọn ọmọ mi tí wọ́n bá mi ṣiṣẹ́, tí wọ́n ń lọ tó ń bọ̀, torí tó bá sọ pé easy ní Nàìjíríà, ìrìn àjò kan easy. Nigeria is a deadly country. So many things can happen, and these things can happen very fast, that can have, you know, some kind of ripple effect, you know, and that is the structure. Ìlú tó bá dẹ̀ ti create infrastructure, á jẹ́ pé, you know, Lagos State lárí tó attack àwọn èèyàn nínú BRT, so ká má tẹ̀ tí wàá sọ á jẹ́ pé ṣèlú ìbínú BRT ló ti attack àwọn kan, so that means anybody can also be attacked, you know, in any part of Nigeria, especially ní southwest. So bàbá dẹ̀ ń sọ fáwọn èèyàn wá ní ṣe lọ́ máa ní ká shut up, wọ́n ní kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló lè tó yẹn. They come up with all kind of manners of excuses, because, you know, Yoruba like excuse, you know, like a excuse tó pọ̀, èyí tó yẹ kí gbogbo wa ká line sójú kan ká máa béèrè ẹ̀tọ́ wa, ṣe ni báwa ṣe ń béèrè ẹ̀tọ́ yẹn àwọn kan wá tún máa divert ẹ̀, and ẹlòmíì kan ṣe pé ó ń rí kankan jẹ nínú Nàìjíríà, but ó kọ̀ jẹ́ alátakò. Ẹ mọ̀ tí wọ́n bá dẹ̀ ti ná àwọn alátakò, alátakò kẹ̀rẹ́ kò sí ìtò kan alátakò, alátakò yìí àwọn máa ń fẹ́ baṣẹ́ jẹ́ ni, kò dẹ̀ ń ṣe léni ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, it has always happened, but ìyàtọ̀ kan ni pé ó wà reduced at least with a lot of exposition. So yeah, so many people tí ó jẹ́ alátakò yẹn, àwọn rí Yorùbá nation as intalemátako, ẹ jẹ́ àtakò wọn, ẹ jẹ́ ká takò wọn, bí a ta bá takò wọn yẹn kò ní sùúrù mo ní mo fẹ́ play kankan ni mo pause ni, so wọ́n máa rí wa gẹ́gẹ́ bí àwọn tó ipa ṣe lè yóò lock dáadáa ní kí ló dé tó wá ṣubú báyìí kẹ́ máa bínú. It's not easy ní ọba tí ní stable studio tó jẹ́ mobile studio, you keep moving things every now and then, and sometimes, you know, it's not easy at all, but that is why for long bàbá lè ṣe náà màmá ṣe. So ẹni tó bá wà satisfied pẹ̀lú bí studio wa ṣe rí, kó lọ sí orí BBC, ìkànnì BBC kẹ́ lọ máa gbọ́n tó ń sọ bẹ́ẹ̀, so bàbá ṣe gbé wá náà ní kẹ́ bá wa manager. Brother wa náà ti wà Nàìjíríà lọ́sẹ̀ mẹ́ta pé animalistic ni, àpẹẹrẹ tó lọ́lé ò lè mọ tẹ́yìn sọ yẹn, àpẹẹrẹ diaspora mi kò lọ́lé a máa ṣe analysis Nàìjíríà bí wà tó yẹ kó ìlú òyìnbó ló wà, àwọn tó yẹ pé ojoojúmọ́ là ń communicate pẹ̀lú Nàìjíríà, tílẹ̀ bá ti mọ́ kílẹ̀ ṣú Nàìjíríà la fi ń bá sọ̀rọ̀, you know, ṣe báwọn tí mi sọ̀rọ̀ nísìn káwọn máa sọ pé wọ́n wá hòtẹ́ẹ̀lì tó máa sùn sí mọ́jú láti lè fi charge equipment wọn, ṣé bó ṣe jẹ́ kórí nìyẹn, ṣé bí life ṣe jẹ́ kórí nìyẹn kíyàn kọ́kọ́ máa wá hòtẹ́ẹ̀lì torí pé o fi charge device ẹ̀, hòtẹ́ẹ̀lì tó dẹ̀ níná ni o, àbọ̀rọ̀ mòye nísìn hòtẹ́ẹ̀lì tó níná, irú life wo nìyẹn? Èmi ò ní láti ṣẹ̀ máa lọ wá hòtẹ́ẹ̀lì tí bá jáde lọ ṣe broadcast, mo mọ̀ pé tí bá wá sílé màá rí charging port àmì iná tí màá fi charge. Mo sọ láàárọ̀ pé Indian independent èmi ló bọ́ sí, so mo ti pick nǹkan kan lọ́dọ̀ Vantage, ìyẹn sister mi ti máa ń gbọ́ program ẹ̀ ìyẹn ní India, pé Indian channel ni, so most of the broadcasts, you know, they tend to cover
India position of things. So mo wá fẹ́ mo ti ń wá excited láti fẹ́ mọ kí ni perspective analysis tó máa ṣe lórí Independence Day wọn, and like usual, you know, she has not disappointed me as well, so I'm very grateful pé one or two things nǹkan tó sọ, I will play the audio and we will all listen to it as well. But tí mo fẹ́ kó yé wa ni pé kò sẹ́ni kankan tó ń fẹ́ jẹ́ kíyàn kan free o. Àwọn èèyàn méjì kan tó lò mo ti gbọ́ so ẹ̀yin ṣe máa gbọ́ ni yàtọ̀ sẹ́ni tó bá ń follow platform yẹn. Ta ló rántí Winston Churchill? Tẹ́ bá rí nǹkan tó sọ sáwọn India, that is almost the same thing tó ti sọ sí kí ni bàbá yìí, kí ló dé tó yẹ pé ń distract lórí program lálẹ́, one cannot see you, kí lẹ fẹ́ fojú mi ṣe, rojú mi rí tẹ́lẹ̀ rí ni. Mr. Adeyemi Ejot, please, are you distract you lórí program? You can't see my face. Kí ni face mi ní ṣe pẹ̀lú broadcast? Just listen. Bàdà kojú mi lẹ fẹ́ rí ni ẹ lọ́ máa wọ àwọn tí mo ti ṣe tẹ́lẹ̀, kẹ má disturb wa lórí program lálẹ́, please. You know. So a lot of the people doesn't seem to know what entails nígbà tá a bá sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Lákọ̀ọ́kọ́, kí ni báwo làwọn òyìnbó báwo ló ṣe view wa nígbà tí wọ́n ń kó gbogbo wa ní ẹrú àti after tí wọ́n ti kó wa lẹ́rú tán, because mo rántí pé one of the most difficult thing is tá a bá fi gba visa was abroad, there's always this motion pé èèyàn máa lọ bá àwọn òyìnbó yìí, àwọn òyìnbó yìí, ṣé àwọn òyìnbó yẹn ṣé wọ́n superior jù wá lọ ni, àbí ó kọ̀ ohun Elédùmarè pé kọrí wa arrest? Because sometimes irú àwa máa ń wonder, irú àwa máa ń wonder pé how did we get to where we are right now, tí ó di pé wọ́n tẹ̀ capture wa, ìnáwó kó wa lẹ́rú gbogbo kìíní yẹn. A mọ̀ pé it was not done without the help of àwọn èèyàn wa náà. Àwọn èèyàn wa ni wọ́n wà láàárín àwọn tó ṣiṣẹ́ bí yẹn tó fi di pé wọ́n kó wa lẹ́rú. So am I king because mo fẹ́ time ẹ̀ program yìí ó pẹ́ ju 1 hour. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí presentation àwọn how they went back to the history of India becoming an independent country lẹ́nìí. And then tó bá dẹ̀ mọ India lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ wọn wà Nàìjíríà tán operate, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà wà ní India táwọn náà operate. But kókó tí mo fẹ́ ká listen sí tí máa release audio yẹn nísìnyí pé mo fẹ́ ká gauge many things. Lákọ̀ọ́kọ́, prime minister àwọn tó bá máa sọ̀rọ̀ kò ní sọ English, so mo fẹ́ ká kọ́kọ́ mú yẹn dání ná. English ò ní sí látara ẹni tí prime minister àwọn máa sọ̀rọ̀ lé lórí, èdè wọn ló máa fi communicate. But ẹni tó ń ṣe analysis yẹn, ìyẹn news presenter yẹn, òun máa ṣàlàyé fún wa ní èdè English àwọn nǹkan tí a ní láti capture tí mo fẹ́ ká gbọ́, so mo fẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Then he talked about the Olympics. India wants to host the Olympic Games in 2036. That is 12 years from now. भारत ने G20 को ऑर्गेनाइज किया, हिंदुस्तान के अनेक शहरों में ऑर्गेनाइज किया, 200 से ज्यादा इवेंट किए। पूरे विश्व में G20 का इतना बड़ा व्याप, इतना बड़ा कार्यक्रम कभी नहीं हुआ, इस बार हुआ। इसने एक बात सिद्ध कर दी है कि भारत में बड़े से बड़े काम कार्यक्रम ऑर्गेनाइज करने की ताकत है। भारत को किसी को भी हॉस्पिटैलिटी का सामर्थ्य भारत में सबसे ज्यादा है। अगर ये सिद्ध हो चुका है तो साथियों, हिंदुस्तान का सपना है कि 2036 में जो ओलंपिक होगा वो मेरे हिंदुस्तान की धरती पर हो, इसके लिए हम तैयारी कर रहे हैं।
India's Olympic champions, the medal winners from Paris, were also present at the Red Fort today. Later in the day, the Prime Minister hosted them at his official residence on... Lákọ̀ọ́kọ́, ó ní India máa prepare fún Olympic in the next 12 years. But the fact that àwọn tó tẹ̀ lọ represent wọn ní ọdún yìí, wọ́n mú mẹ́dà padà. Ẹ̀rọ jẹ́ ká wá fi compare Nàìjíríà pẹ̀lú gbogbo ẹ̀yà tó kó papọ̀. Àrí mẹ́dà kankan mú wálé. Kí ló fà á? Is it lack of something? Kí ni nǹkan tó ń lack yẹn? Kí ni substance yẹn? Because substance bá ní tá bá ti ní issue pẹ̀lú substance, a gbọ́dọ̀ mọ problem substance yẹn. The substance tó ń fún wa ní headache gan nísìn òun ní Nàìjíríà. And until tá bá yọ substance yẹn kúrò ni a ṣe lè ní ìlọsíwájú. So the Indians are preparing for the 2036 Olympic. 12 years from now, ó lè dàbí ìjọ kékeré ká tó ṣẹ́jú ká tó là. 12 years yẹn máa dé. Ǹjẹ́ kò jẹ́ káwa náà máa gbàdúrà pé ó jẹ́ ká ti wà nínú country wa? So that by that 12 years, kó jẹ́ pé Yorùbá country ló máa lọ compete ní India ní 2036. Àbí wọn náà ṣe fẹ́ wà nínú Nàìjíríà, so that wàá lọ ja wrestling, wàá lọ máa sáré fún Nàìjíríà nínú Olympic tẹ́ni mú mẹ́dà kankan wá. Let's continue. Kalyan Marg. Beyond traditional sports, Prime Minister Modi also wants India to lead the global gaming market. Now, wọ́n fẹ́ kí India become the global gaming market. That shows pé kò ń ṣọ̀rọ̀ epo nìkan nìyẹn fi lè rí ayé ṣe. That shows pé kò ń ṣọ̀rọ̀ a ní crude oil ló lè fúnyàn lówó lọ́jọ́ iwájú. The gaming industry, fáwọn tó bá mọ industry yẹn, is a multi-billion-dollar industry. And if Indian is already thinking in that direction, then that means pé probability pé táwa náà bá make gbogbo effort tí country wa tó dé, we would then also have a better future láti lè make sure pé a lè compete in the global market, in the global world. Reason tá a lè compete in the global market and in the global world lẹ́ni ni pé Nigeria òun ni obstacle sídi tí òun affect gbogbo ìrìn àjò àwọn ọmọ Yorùbá. A sọ pé àwọn ọmọ ẹ̀yà tó kù sí tọkọ àgbẹ̀lẹ̀ àwọn ẹ̀yà tó kù, àní ẹ̀yà tiwa ni ká kọ́kọ́ love ká appreciate. Ẹ̀yà tó kù tó bá ń wọ̀n káwọn náà appreciate ara wọn. Ẹ jẹ́ ká continue. Now, ẹ rí pé èdè ló fi ń bá àwọn aráàlú ẹ̀ sọ̀rọ̀. Èdè yẹn mi pé that is their official language. Ntọ́ fi mọ̀ wọ́n sí country nìyẹn. 200 years ni British fi rúlu India. And yet, gbogbo tí wọ́n àṣìmágbọ́ débẹ̀ yẹn mo kàn prepare mind wa because and I have to keep coming out and in because èmi kọ́ mo ní platform tiwọn. So and bí YouTube ṣe lè understand it pé ṣe copyright òun ni pé mo ń ṣe analysis lé lórí. Now n tí mo fẹ́ ká máa understand ni pé gbogbo tó ń sọ nísìnyí àgbọ̀ ẹni tó bá gbọ́ India nìkan ló lè ní ìtumọ̀ n tó ń sọ. Èmi ò gbọ́, ìwọ ò gbọ́, but ó possible pọ̀ ọmọ Nàìjíríà méjì mẹ́ta tó ń gbé níbẹ̀ tó ti kọ́ èdè wọ́n lè gbọ́ lọ́jọ́ iwájú báwa náà ṣe máa fi èdè èyí tó ń pè nípa fẹ́ gba country òun ni presentation tálẹ̀ lórí India tí wọ́n ti gba òmìnira tó wọ́n celebrate, I think they are celebrating 76 years of independence. Àwa náà wọ́n celebrate 60 something years. But ìdí tí wọ́n ò ṣe ní stability àti kó stable ni pé number one à ń lo èdè elédè, mo kíyà tó bí mi lọ́mọ ẹ̀ káàbọ̀ mọ́, à ń lo èdè elédè láti fi ṣe ọ̀rọ̀ Nàìjíríà. So èdè tá à ń lò yẹn ó ní ripple effect, ó ní setback fún wa because àkọ́kọ́ lọ kọ́ èdè yẹn ni nígbà tá a wá kọ́ tán àwa ṣe bẹ̀rẹ̀ sí ń lò láti fi rán ní ìlú yẹn. Bó tó bá jẹ́ pé èdè wa là ń lò tá fi ń rán ní ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣe
a ti ní ìlọsíwájú kò dẹ̀ ní setback. Mo kí ẹ Tokyo 778, mo kí Ṣẹ́gun Ọ̀nà, mo kí bàbá Adéyẹmí. Kò ń ṣe gbogbo ìgbà tá a bá jáde lẹ gbọ́dọ̀ rí ojú wa. Tá a bá gbójú síta àgbè síta pé kẹrin ni, tá a bá dẹ̀ tún gbójú síta náà èrè tó wà níwájú yín kíní artifact wa ìyẹn náà tó nà. So ẹni tó bá wá ní ìyẹn ò tó, we cannot help you. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí o. हम गेमिंग की दुनिया में बहुत नई टैलेंट को लेकर के आ सकते हैं। विश्व के हर बच्चे को हमारे देश की बनी हुई ó ní wọ́n ṣe translation ẹ̀ sísàlẹ̀. India has a rich heritage and we can bring talent into the gaming world. Ǹjẹ́ àwa náà lè phrase ẹ̀ pé mo kí brother mi Yẹmi Fatoki, Yoruba has a rich heritage and we have a good heritage, rich one, pure rich, tó lè fún wa ní diamond, gold, tó lè fún wa ní billions of dollars. Kódà ṣe mọ̀ pé heritage wa àwa náà lè convert ẹ̀ sí gaming. Àti sọ́rí gbogbo Disney mo play video yẹn fún yín ṣe rántí. Ẹ lè márùn tí mọ́ mo fẹ́ òbí ẹ̀ máa tètè rí fídíò yẹn kákọ̀ fi lọ́kẹ̀ sínú program tá à ń ṣe. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí gbogbo ni brother yẹn wà náà. Where is that? Ẹ jẹ́ ká gbọ́n tí brother yìí sọ mí báyìí. Mo ń bọ̀ ẹ ká gbọ́n wọn tó sọ. You damn right they owe us. Not only do they owe us for the negative portrayals of African people throughout the Disney cartoons, they owe us for the fact that they stole the African Orisha deities from Nigeria and turned them into superheroes. Yes. Ìtàn sọ ni pé èyí tó fi lo Nàìjíríà yẹn ó gbọ́dọ̀ lò bẹ́ẹ̀ torí pé Nàìjíríà ni wọ́n present síta. Ìyẹn la ṣe ń sọ pé wọ́n ti gbé ìdánimọ̀ wa sábẹ́, wọ́n gbé Nàìjíríà lé lórí. Sọ̀rọ̀ àwọn tó bá ríyàn nísìnyí tó bá ní where are you from, tó bá ní I'm a Yoruba, a máa pé Yoruba, where is that? Oh sorry, I'm Nigerian. Okay, Nigeria. Oh, are you Igbo? No, I'm Hausa. Hausa? No, I'm Yoruba. That means pé identity conflict ti wà látara pé àwọn tí wọ́n wà nínú ìlú tó ń pè Nàìjíríà yẹn tá bá identify ara wa lóòótọ́ Nigerians ni wá, but a máa ń fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá là wá. Tó bá wà níbi iṣẹ́ nísìn, ẹ̀yà Igbo máa wà níbi iṣẹ́, ẹ̀yà Yorùbá máa wà níbi iṣẹ́ àtàwọn ẹ̀yà míì. So a máa ń fẹ́ jẹ́ kó mọ̀ pé àwa ni Adé, àwa là ń jẹ́ Adé, àwa là ń jẹ́ Ọláyọmí, àwa là ń jẹ́ Bọ́láńlé. Ọmọ Igbo náà ní àwa là ń jẹ́ Mẹ́ka, àwa là ń jẹ́ Chukwudi, àwa là ń jẹ́ this. Ọmọ Hausa náà sọ pé àwa là ń jẹ́ this and that. That means pé a ti dá brain àwọn ẹlòmíì rú gan sef, because the fact that wọ́n kọ̀ mọ̀ wá as Nigerians but àwa la ṣẹ̀ wá ń ṣàlàyé fún wọn pé lóòótọ́ ẹ mọ̀ wá gẹ́gẹ́ bí Nigerians, but nínú Nàìjíríà yẹn ẹ̀yà tó wà nínú ẹ̀yà oríṣiríṣi ni. Mo pọ̀lọ̀ ọ̀rọ̀ àlàyé mi ó yé yín bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé àkọ́kọ́ láti ṣàlàyé fáwọn èèyàn. Mo ń bọ̀ ẹ má bínú ẹja ayọ̀ ọmọ àlè kúrò kan sí máa fi tẹ̀ disturb wà lálẹ́ àní time. So àbọ̀rọ̀mọ̀yé nísìn àkọ́kọ́ gbọ́dọ̀ ní proper ìdánimọ̀. Ṣe rí ìdánimọ̀ tá a níyẹn máa gbé Nigerian passport dání kò fún ẹ ní ìdánimọ̀, torí pé ẹni tó bá dá ẹ̀yà yẹn mọ̀ wọ́n dẹ̀ máa ń dá wa mọ̀ láti àwọn ibi tá a bá ti lọ frequently torí pé wọ́n ti engage wa. So tó bá travel pẹ̀lú ìdánimọ̀ Nigerian passport, tó bá dé point of entry, tó bá jẹ́ ẹni tó wà familiarized pẹ̀lú ìlú yẹn dáadáa, ó lè mọ̀ pé ìwọ ò kì í ṣe Igbo. Torí ọmọ Igbo kan ti challenge rí pé má pè mí ní Yorùbá, mò ń ṣe Yorùbá, Igbo lèmi. Má pè mí ní Haúsá, ọmọ Yorùbá lèmi. So á jẹ́ pé tó bá dé ẹnu ọ̀nà tó fẹ́ wọlé,
ẹni tó bá dẹ́ ẹ mọ̀ dáadáa yẹn ó mọ̀ dájú pé o kì í ṣe ọmọ Igbo látara pé ó ní a little bit of familiarization. So ntí Narendra Modi ìyẹn prime minister India sọ ni pé àwọn ní rich heritage, àwọn dẹ̀ lè gbé sínú talent, àwọn lè mú talent yẹn wá sínú gaming world. ṣe rí pé àwọn ti ń ronú wọn náwọn ní epo táwọn máa wá sọ di in tó máa jẹ́ the only source of income fún ìlú àwọn. But lọ́dọ̀ tiwa nísìn nítorí pé our forced together in this fake union àti ní conflict of Minister interest. hosted them at his official residence. Ẹni sọ̀rọ̀ àní conflict of interest, and until tá bá pull out a nílé rí àwọn deities wa tí wọ́n ti convert into cartoons and all that torí àsìkò, so I'm gonna move on swiftly. ẹ ká tẹ̀síwájú. बहुत बड़ी विरासत है. हम गेमिंग की दुनिया में बहुत नई टैलेंट को लेकर के आ सकते हैं. विश्व के हर बच्चे को हमारे देश की बनी हुई गेमिंग की ओर आकर्षित कर सकते हैं. मैं चाहता हूं कि भारत के बच्चे, भारत के नौजवान गेमिंग की दुनिया को लीड करें. So those were the big takeaways. They spell out the priorities and the vision of the Prime Minister in his third term. It's an ambitious agenda. We'll be tracking the progress for you. Now, the next innovation ni pé India at 77 greatest underdog story. Kò sẹ́ni tó ní story. Kò sí ìlú kan àti àwọn ẹ̀yà kan tó ní story tiwọn. Kí ló dé tí ẹ fẹ́ jẹ́ ká lo story tiwa? Ó fi ṣe jẹ́ pé story oní story là ń lò. Torí Nàìjíríà story oní story ni kò kí ń ṣe tọ̀dọ̀ tiwa. Ẹ jẹ́ agbọ́n tí ó fi present fún wa níbí báyìí. Let's go on a journey back in time. Now, only let us go back in the journey of time. Ṣẹ̀rí time kò ṣe yí padà. Tí time tó o bá ti lò gbà dáadáa yẹn ló ṣe máa ní lò gbà nígbà tí ìgbà bá ń jẹ́ ìgbà. Gbogbo eléyìí tá à ń ṣe nísìn ẹ fẹ́ kémi wá di bàbá 70 years old kí n máa pariwo Yorùbá nation. Àbí nǹkan tá ìfẹ́ kọ́ nìyẹn ká tún máa pariwo Yorùbá nation at the age of 70. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. So time tá à ń pariwo nísìn time yẹn wà precious, but ẹni tó pariwo pẹ̀lú wa ní time yìí kò mátà. Ìrìn àjò tó jẹ́ train ni wàá pàdé wa ní iwájú, but àwọn tó mọ̀ nípa ẹ̀ tó jẹ́ kó ṣètò tó jẹ́ àwọn olóṣèlú wa tó ṣe tó wá ń fi time tiwọn tó fi ń slow àwa down. Ó kù wọn, ó kù àwọn Elédùmarè. All the way to August 15th, 1947. August 15, 1947 lẹ́yìn tí British ti rule wọn fún 200 years. Nigeria ò ti pé 200 years, so ẹ jẹ́ ká expire finally. Project ní Nigeria, project 200 years ló fi ṣe. Àtútù wa ń lo extra time lé lórí. Extra time yẹn nísìn ó wá mébi pa wá, ó mú oríṣiríṣi nǹkan ṣe wá. Ṣé mọ̀ pé the more tá bá ń pẹ́ sínú extra tire yẹn tá ń lo extra, because tó bá lo extra tire tó lọ replace tire tó ní fault gangan níjọ́ tó bá tún break down ṣé mọ̀ pé ò ní rí tire tó máa lò, because purpose of the extra tire tó ń pè ní spare tire ni pé it is for you to make use of it kó rí lò nígbà tó bá break down. Wọ́n expect pé òun ló máa wá lò títí ó kọ̀ jẹ́ pé ó wà ń bẹ̀ pé nígbà tó bá ti break down o change ẹ̀ tó bá dẹ̀ ti di ọ̀la sọ́túnla ra táyà míì kó dá extra táyà. Àìmọye mọ́tò tó ń rìn Nàìjíríà lẹ́ni tó ní spare táyà. Àìmọye mọ́tò tó ń rìn nínú Nàìjíríà tó jẹ́ pé tẹ bá béèrè pé níbo ni spare táyà wà á ní kí n má wọrí pé wọ́n á pàdé organizer tó ń bá lọ lọ́nà. Ẹja pa gbọ́ǹkan tó ń sọ níbí. I know we have grand images of that day, birth of a great nation, defiance against imperialism, and the awakening of an ancient civilization. But the reality was very different. The country had been dismembered. Communal riots had broken out in many parts. Ṣe rí pé kò ń ṣèlè ní riot tí ń ṣẹlẹ̀. Communal riot has just erupted.
látara pé àwọn tó ń sọ yìí riot tó ń sọ yẹn òun ló mú wọ nísìnyí lọ jókòó sí India torí ó rí pé ó bẹ́tà ju Nàìjíríà lọ. Àwọn kan ló jà ní 1947 August 15 which is today in history. But nísìnyí àwa náà níjà torí Ọlọ́run níjà àjà akọ̀mọ́ kúrò ní Nàìjíríà níbo níjà. But ní 1947 àwọn kan gbógun ti British pé kí ló dé kí ló ṣẹlẹ̀ gan ṣe ẹ̀yin lórí méjì ni ta lẹ́yìn gan níbo lẹ́yìn gan ti níbo lẹ́ ti wá ṣèbí ìtàn tá gbọ́ ni pé ẹ ṣeré wá sí bíbá ẹni ẹ ṣe wá tún wá fẹ́ di ẹ fẹ́ jẹ gàba lé wa lórí. Ìyẹn ló fa gbogbo riot tọ́nú ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn. Ẹni kú máa kú àwọn tó yeye. But after 77 years ṣe mọ̀ pé India ó ń tẹ̀síwájú ni. Ṣe rántí pa sọ ní at the beginning pé wọ́n ní by 2036 12 years from now wọ́n máa host Olympic. Ṣe rántí pé wọ́n náà wọ́n ní rich talent táwọn lè convert sí gaming àti many other things tó ti ń ṣe bọ̀ àti tó fi ṣe. Ìdí tó ṣe ń rí gbogbo kinní yẹn ṣe òun ni pé elédè kan náà ni wọ́n kò dàbí àwa tó jẹ́ pé elédè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Gbóhùn sókè. Economy was drained and confusion gripped the people. Now confusion ti mú àwọn Yorùbá báyìí. Kóìkì o lè jókòó sílùú òyìnbó o kó máa pariwo ogun sílẹ̀ Yorùbá o Kóìkì o. Ṣé mọ̀ pé sísítà wa tí mo ná kú lánàá tí mò ń sọ̀rọ̀ ẹ̀ Adùkẹ́ Gold mo rí fídíò tí àmọ́ bí fídíò ẹ̀ ṣe rí lóhùn náà ló ní kọ́ rìkọ́ọ̀dì kó tó di pé ọlọ́jọ́ máa dé. Wọ́n ní ó ṣe operation ni kò jáde síta operation lọ́nà lọ ṣe irú operation tó wá jẹ́ èmi ò mọ̀ but fídíò yẹn ti wà lórí X tá à ń pè ní Twitter. Ibẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ 30% chances ní Nàìjíríà tó bá ṣe operation tó máa survive. Kò ń ṣe pé a ní talent but talent tá à ń lò analog ni kò ń ṣe digital. A sì ń lo àwọn talent tó jẹ́ pé tí mo mean by that ni pé ẹni tó train as a nurse kò rí equipment ìgbàlódé ó dẹ̀ kó títún ṣe more training. Ìyá wa kan tó pè mí wọ́n ti ṣe over 4 decades pẹ̀lú NHS. Àwọn ti di consultant gidi. From there wọ́n tún ti di private. Látara pé nígbà tó ń ṣiṣẹ́ ní NHS rán wọn lọ sí many courses and training ni wọ́n ṣe wà very perfect. Ṣe rántí pé nígbà tá à ń ṣe program tààrọ̀ yìí mo sọ̀rọ̀ nípa apprenticeship training. Ẹni tó bá wà train tẹ bá ní kó lọ wa móòlù ẹ̀ á pa gbogbo èèyàn ni o. We had freedom, but our future was uncertain. Now ẹ̀gbọ́n kan tó sọ bẹ́ẹ̀ ní 1947 they had freedom but their future was blink. Àwa ò tẹ̀ tí ní freedom ìwọ wá ní o fẹ́ rí future wọ́n wá ń tàn wá. Parent, listen to your teacher. We are the children of we are the ó ti yé yẹn ṣá ẹ parí ẹ̀. We are now being told lies and àwa gbádùn irọ́ débi pé òtítọ́ tà ń sọ mọ́ nísìn àwọn èèyàn tẹ̀ fi gbọ́ yẹn mọ́. Kàkà kí wọ́n farabalẹ̀ kọ́ wo substance ní tà ń sọ wọ́n ń wá mistake inú substance yẹn. Ó rí bó ṣe ń sọ̀rọ̀ ẹlẹ́nu yóò bòrò ó ti jí gbogbo owó Yorùbá nation o ẹlẹ́nu yóò tọ̀lọ̀ ká pò mí pa pín pa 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 pọ́n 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 pa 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 pọ́n. Èyí tó yẹ kó mú dání pé a fẹ́ freedom wọ̀ sàn yẹn. Orí olókun owó wò lábàá náà àwọn yẹn mo ní alátakò ni wọ́n. Àwọn oníkan inú ìyàtọ̀ wà yẹn ó ti mọ́ wọn lára. Inú face me I face you tó ń gbé yẹn ti mọ́ wọn lára. Inú ká máa tẹ̀yàn mọ́lẹ̀ kọ́ tẹ̀mí mọ́lẹ̀. Léni wọ́n ti yọ fóònù lára ìkan náà àwọn mọ̀lẹ́bí mi. Kò ń ṣe pé wọ́n ń jalè ní UK náà bọ́ ti Nàìjíríà yìí ó ti wá lé nǹkan pa ó lé nǹkan pò nínú church ẹ̀ ń yọ fóònù nínú mọ́ṣáláṣí inú mọ́ṣáláṣí ẹ̀ jí slippers. So ní atara pé substance tí wọ́n gbélé yín lọ́wọ́ substance democracy fake democracy because gbogbo yín tẹ̀ ń sọ pé a ní democracy ní Nàìjíríà gbogbo wa la mọ̀ pé fake ni ìyẹn lẹ ṣe ń fi pure water lẹ fi ń nùdí. Things could have gone either way. A lot of countries gained independence in the second half of the 20th century, but not all of them succeeded.
Just look at our neighbor Pakistan, a failed military state. Now, That's what in tough end up sí Nàìjíríà náà nìyẹn, a failed military state. Wọ́n wá ní no military, no military. Àwọn náà dáná àwa tún pariwo kù. Wọ́n ní náà àfẹ́ military. Ẹ jẹ́ kí military máa bọ̀. Àwọn ní another agenda lábẹ́lẹ̀ torí 80% of the Nigerian military àwọn northerners tó wà níbẹ̀. Britain ló ní kó ṣe bẹ́ẹ̀. many pundits predicted for India too. Darkness, chaos, and failure. Now, ẹlòmíà ní but ìwọ náà ń pè fún darkness, chaos nínú Nàìjíríà. Yes, because Nàìjíríà ò kì í ṣe ìlú kan. Nàìjíríà ò kì í ṣe one country, so ó gbọ́dọ̀ ní darkness, ó gbọ́dọ̀ ní chaos, ó gbọ́dọ̀ ní anarchy, ó gbọ́dọ̀ ní crisis. Kódà Ọbásanjọ́ sọ pé Nàìjíríà is sitting on the keg of gunpowder. That was a prediction for India. I have some examples. Now, wọ́n máa predict pé Nàìjíríà máa dá. Gbogbo àná láti gbọ́ prediction yẹn. Kódà àwọn wòlíì náà máa predict pé Nàìjíríà máa dá. Tí wòlíì yẹn máa fi lọ tó máa fi bẹ́rì ẹ̀ bó ṣe máa sọ náà nìyẹn. Ìwọ máa tẹ́tí sí wòlíì, ògùn pa ẹ́. This is what Winston Churchill. Now, in tí Winston Churchill sọ níjọ́ náà lọ́hùn, ẹ farabalẹ̀ ká gbọ́. Had to say. Power will go to the hands of rascals, rogues, freebooters. All Indian leaders will be of low caliber and men of straw. They will fight amongst themselves for power and India will be lost in political squabbles. Now, Churchill also questioned India's unity. They will fight amongst themselves for power and India will be lost in political squabbles. Now, in tó ń sọ níbẹ̀ ni pé Winston Churchill ló ń sọ̀rọ̀ yìí o ní 1947 nígbà táwọn bàbá burúkú yìí àwọn bàbá òfò yìí bó ṣe kó gbogbo wa náà tó kó wa lọ sí Berlin conference ẹlòmíì ọmọ tó ń pè ní Berlin conference ó kàn ń pẹ́ ayami Nàìjíríà àmì Nàìjíríà Berlin conference ló ti pín gbogbo wa ẹni máa gba West Africa gbà ẹni máa gba East Africa gbà ẹni máa gba North Africa gbà wọ́n pín gbogbo ẹ̀ wọ́n tẹ consult àwátá nílẹ̀. Now, Winston Churchill lórí India only power will go to the hands of rascals, rogues, freebooters. All Indian leaders will be of a low caliber and men of straw. They will fight amongst themselves for power and India will be lost in political squabbles. Winston Churchill, former British Prime Minister. AI generated voice lọ́lọ́ èmi náà ti lo voice tèmi ibi tí technology ń lọ nísìnyí yẹn. Now jẹ́ ká wò sí ti Nàìjíríà báyìí. Ṣá lè sọ pé àwọn Nigerian politicians rascals ni wọ́n ẹ bá ń fi sínú comment section tó bá mú yes yes wá. Ṣá lè sọ pé àwọn Nigerian politicians rogues ni wọ́n tó bá jẹ́ pé yes ẹ bá ń fi sínú comment section. Ṣá lè sọ pé freebooters ni wọ́n. Ìdí tí ó ṣe rí bẹ́ẹ̀ ni pé àwọn Winston Churchill àwọn wà láyé nígbà tó ń ṣe gbogbo ọ̀rọ̀ ọmọ amalgamate wọn ní amalgamate Nàìjíríà gbogbo wọn náà gbogbo wọn lọ́jọ́ mọ́ pẹ̀ on behalf of the British Empire. But lẹ́ni nísìn ṣe ni ọmọ Yorùbá ń sọ pé mo kẹ́ easy pé àwọn tó ń lead wa wọ́n ń ṣe rascal lóko ìkìyè máa pè wọ́n ní rascal èèyàn dáadáa ni wọ́n kódà èèyàn náà ni wọ́n kódà mo kí bàbá wa Uthman mo kẹ́yìn tẹ́ wà láti gbogbo Ogun State mo wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé ṣe rí gbogbo ètò táwọn tó ta fi polongo Yorùbá nation ta fi ṣàlàyé fún yín mo tún mọ̀ tó lọ gbélé jáde ni torí pé many of you àgbọ́yé kò yé wa dáadáa mo kíyà wa Sédíò Adéfúnkẹ́ ẹ̀ka àbòsórí kan ni wa mọ̀ àní pẹ́ lórí ètò yẹn lálẹ́ torí ìmọ̀ àti bízì látàkọ́ ẹ ṣe gan-an bá mi fà wọ́n ní gbogbo ẹ̀ ló mú yes yes wá. Àníṣe Winston Churchill mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa mo kí Ọ̀túnba mo kí gbogbo ilé nǹkan sí òwe ṣe ń wọlé lọ́tún lọ́sì bàbá mi Abe Dairo wọ́n ní gbogbo ẹ̀ ló mú yes yes ó dà bí akíntú sọ lẹ́ǹkan sí ṣé a lè sọ pé àwọn olóṣèlú lẹ Yorùbá ká tẹ̀sán pé àwọn tàwọn Ìgbò àtàwùsá ṣé rascals ni wọ́n ṣé rogues ni wọ́n are they freebooters because gbogbo wọn pátá but kí ló dé títí India tó turn around ibi tí mo fẹ́ ká lò nìyẹn ṣé mọ̀ pé Winston Churchill ní
power will go to the hands of rascals. Àwọn Indian ló bá sọ̀rọ̀ yẹn o. Rascals Indian, rogues Indian, freebooters Indian, and all the Indian leaders will be of low calibre and men of straw. Nàìjíríà ló lè sàn yẹn fún. Ó ṣe mistake ni torí pé àṣìṣe tó bá ni pé kò mọ̀ pé elédè kan náà làwọn Indian wá gbọ́ síra wọn lẹ́nu. Lóòótọ́ wọ́n ń ṣèjọba níbẹ̀. Kódà political party wọn ìyẹn prime minister wọn Modi, this political party to win ní sí election to win ní òun ló máa jẹ́ the first in the 2 term to máa share power sharing. But for the fact that pé ọ̀rọ̀ wọn yéra wọn wọ́n gbọ́ra wọn yé lágbọ́yé, ẹ ṣé gan ni Mr. Rotimi wọ́n ní yes náà ni, ẹ ṣé gan ni bàbá wa Ìdòwú Samuel, mo mà kẹ́yìn yẹn wọn pẹ́ kálẹ̀ o ní aago 9 fi lọ lù nílùú London níbi tá a ti mú ètò talẹ́ yìí wá. Èní á máa jẹ́ 15th August 2024 live lẹ́ ń gbọ́, kò ń ṣe recorded, èmi náà ni mò ń sọ̀rọ̀ wọn ní fẹ́ lómi ṣe mí. So mo fẹ́ káwọn èèyàn wa kọ́ ní understanding. Ìyá bàbá Favour Àyìnlá ní our Yoruba leaders have lost focus. Wọ́n máa lose focus because nínú Nàìjíríà ló wà. Ẹ jẹ́ ká wà nínú ilẹ̀ Yorùbá ká wá wò bí wọ́n máa lose focus because òfin tá a máa lò ó máa yàtọ̀ sí ti Nàìjíríà. Gbogbo ìṣesí wa máa yàtọ̀ sí ti Nàìjíríà. A nílò ní Nàìjíríà gẹ́gẹ́ bí manifesto tá n kà lọ́wọ́lọ́wọ́ tá ti wà ní week 13